Arékèrèké àwa gbàràdà. Arékèrèké, arékèrèké àwa gbàràdà o. Arékèrèké àwa gbàràdà. Arékèrèké, arékèrèké àwa gbàràdà o. Ẹ kú ìkàlẹ̀ o ẹ̀yin olùgbọ́ wa. Ọ̀tọ̀ lórí Yorùbá náà ni ó ń tẹ̀síwájú. Ìdánilẹ́kọ̀ọ́ wa ti àsìkò yìí. Èdè Yorùbá ni a fẹ́ yẹ̀wò. Èdè Yorùbá gẹ́gẹ́ bí àkọlé kékeré kan. Èdè Yorùbá. Èdè Yorùbá ni ohun tí mò ń sọ jáde lẹ́nu. Èdè tí ó gbajúgbajà ní èdè Yorùbá. A wá ní láti tún sọ ìwúlò èdè yìí. Èdè yìí wúlò gidi gan. Bí èdè tó lajú tó gbajúgbajà lágbàláyé náà, bí àwọn náà ṣe ní ìwúlò tiwọn, ní èdè Yorùbá náà ní ìwúlò tirẹ̀. Èdè Yorùbá ni à ń lò láti fi kọrin. Èdè tí ó ṣe kọrin ni. Èdè yìí wúlò láti fi kéwì. Èdè yìí wúlò láti fi kọ́ ọmọ nílé ìwé. Èdè yìí wúlò láti fi yin ènìyàn fún iṣẹ́ takuntakun tí ó ṣe. Èdè yìí wúlò láti fi polówó ọjà. Èdè yìí wúlò láti fi polówó òṣèlú. Èdè yìí wúlò láti fi pẹ̀gàn ènìyàn gan, láti fi bú ènìyàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìwúlò èdè ó lọ jàǹtìrẹrẹ ní gbogbo bí ẹ bá lè rò dé. Èdè wúlò láti fi ṣe àwọn akitiyan yìí. A tún máa tẹ̀síwájú ní ìdánilẹ́kọ̀ọ́ mìíràn. Arékèrèké àwa gbàràdà o.